إن الله ألف بينه إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وإنه بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوا بسم الله الرحمن الرحيم.
اللهم صل على سيدنا لعل رفاتي لما عقدت ولا عاتت لما صدق ناصر لأكد الآت والعادي إلى صراطك المستقيم وعلى آله أتى قبله ومقدار العظيم آتيكم من دينك يا رسول الله صلى الله عليه وسلم. أكيد الله أكبر. أي نبي ومحمد صلى الله عليه وسلم عليكم يا الله أتي عنوي بابا بابا وين يا الله لا بابا آمين صاحب ولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله العلوري تجمد الله برحمته آمين وبابا مرؤوم مقتدار فضيلة الشيخ ماجد العدبي رحمة الله عليه وبابا بوتين جامد الله آمين Hello, Baba. Nobody. Along with the woman. I'll drop you long. Yeah, come on. As for no city, what day? After that, we pray for the pay as well. What day? Eleven Seria. Ama, Jawa. Lata no baba wa Imam al-Gambari Adama Allah wa yatahu Baba wa Lopo lo Adama Allah wa yatahu Baba Fadila Tushesu Kondimba Adama Allah wa yatahu Allah Masa Jari Nipe Amin Lata do yi Ubikari Bukua Wa Tia Jowa Tuan dulu ye bapa bapa tu dona tu bapa bibir eh. Allah dah pun masa jadi bubu ini peo. Allah Nabi Muhammad. Sallallahu alaihi wasallam. Oki bapa wa loko ini. Alhamdulillah ya tabu. Moki awasik wa fadilah sheikh Abdurrahim Mufti. Lemala papo. Agama Allah ya tahu. Muka afawa Imam Abdul Ghani. Agama Allah ya tahu. Al miskinu billah. Muki afawa babawa Hussein baba Lomade. Agama Allah ya tahu. Muka afawa Sheikh Abdullah Al-Mintiki Adama Allah wa yatahu Moki Afawa Ke ube miti wadi sorba To Alamo tuja Yatu demi Amin Wasese kwa wansi Afawa wanu Alamo atu demi aje milo Amin Alam Nabi wa Muhammad Sallallahu alayhi wa sallam
إمام واجي ودي أكتب عن به. أدعم الله وياكم. ودلت إمام الشهيد. أدعم الله وياكم. أفا واتجي أميرو أنا سبب بنبه. أدعم الله وياكم. شيخ عبد الفتاح أجاتو أبا به. أو حباب وان به. حباب نياس وان به. أبا وان ميرتي. لا بابا. Dr. President Matudoro Haji Wajaguma Oba Loni Olomusa wa pelu gbo yin o Amen Aye ni kakale afa wa ya sin bembe Olomba mojuto gbo yin Amen Oba awon ti won wa ti won ti lo Olomba gbadu awon afa wa se isa ta wa ri do man bembe afa wa te si se na bembe ilepu Waki Alhaji wa Mikai. Olorun baba ki ba se joju ko lodo odun na ni o Olorun da yin pada seyin. Amen. Alhaji wa Lukman, Alhaji wa Said. Toyib opo nbe. Daud wa nbe, Alhaji Zakaria, Olorun moju to gbogbo yin o. Omo yin Olorun ko moju to yin. Amen. Atawon ti o si nbi. Se wa Masudi nbe nbe. Olorun ko kara dada o. Amen. Ola nabi Muhammad. Ẹni wa nẹ́bà bàbá wa nífà wa Lukman Seu Jamiu látọ̀fà náà bẹ́ẹ̀ Ọlọ́mba mójútó gbogbo yín o. Lọ́la ṣe igi bẹ́ẹ̀ afọ ọlẹ́lẹ́ ẹgbẹ́ ṣe kókó gbogbo yín Ọlọ́mba ojútó yín Ajo alábẹ́rẹ́ náà wà nbẹ. Gbogbo yín Ọlọ́mba ojútó yín torí àkókò ni. Mo kí gbogbo obìnrin lápapọ̀ láì yẹ nìkan kálẹ̀ látọ̀dọ̀ Umrah Amani Ọlọ́mọ́sà mójútó gbogbo yín. Ajì Abdulrasaq. Akani Adam Allah wa ya ta Allah fa fun gbe mi atalafia amen o se jaji ki Allah ma ju du amen o se ni fe pe la awon ni Allah ta o se n to bi esin Allah ko to ju wona ju be na lo amen Allah annabi wa Muhammad sallallahu alaihi wasallam wa ki kale an baba Sheikh Adam ta do ala haja wa fadila Allah ba mu ju bo yi haja wa Madina mo ki kale baba wa miskin aje wa Khadija e kari yawo alifa wa nan bende yawo alifa wa shuhuti Allahun da ku musa moju to gbogbo yin patapata amin Allah nabi Muhammad sallallahu alaihi wasallam ase wa Usman Allah moju to yin o aje wa lati bada Allah moju to gbogbo yin amin akoko ti lo awa ni alifu wa pataki laani wa bi lati toki lo si london lo si ordon awa naba ilu reta o si leto kekere ki wa fa fe si ti won fe tori e wa le group wa awa yoku le disappointment die afa da wa na ba wa afa afa la yi seju yi nu seju me lo ti mo fe lo e to to fe se na ko se ka sa do afa wa jama te da ba se ja ka me mi lo ni itala ya ti se won wa ti se mo ludi ko se ka kan tin je mo ludi wa fe ma ba o da nabi se to sallallahu alaihi wasallam ala ya Ọlọ́run ọwọ́ láwọn ọ̀gbọ̀gbọ̀ tó tara jáde yóò jẹ́ mi ìrógún o. Amen. Ó jẹ́ mi ìrógún. Amen. Ọlọ́run jẹ́ mi ìrógún. Amen. Ó dá akẹ́dùn ohun mójútó tí ń bá ń ṣe. Ọ̀rọ̀ fún ọ̀lọ́. Wọ́n gbọ́dọ̀ fún yẹn lọ́mọ àgbàlagbà kó máa ṣàṣí. Ọ̀lọ́. Ó mójútó kéwu. Láàárín tó wí fẹ́ ni bá ṣiṣẹ́ náà. Ó jẹ́ àmàrírí ànábì. Sallallahu alaihi wasallam. Ọ wa parí ọ̀rọ̀ náà ti gba yí pé àṣìbà ànábì ṣe tóun náà. Ó ní ìṣòro. Ní tó gbomi lójú àwọn àgbàlagbà ni. Àbí ìṣòro tó mu títí tí wọ́n fẹ́ ń tó rí ọ pé ọ sọ fún pàrọ̀ sí òde mẹ́ta náà ṣe fúnra. Ibo lànà sí náà wà á dé. Ibo ni ó di. Tó máa dábì máa bẹ̀rẹ̀. Ní tó gbomi lójú àwọn àgbàlagbà nìyẹn. Ọlọ́run jẹ́ mi lógún o. Kí kófìdì tó dé àfáà náà jẹ́ gbèsè máa kà. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ o.
covid da gugu to le covid wa yan die die olorun ni je todun ni lori re amen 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 ala nabi muhammad sallallahu alaihi wasallam ana lil ladina amanu lil ladina asalu liusina wa ziyadatu ولا يرياك جوره قطر ولا ذلة أولئك أصحاب الجنة هم فيها خالدون بسم الله الرحمن الرحيم أني للذين أحسنوا الحسنى وزيادة بني بزيادة الله عفو ندادا dada ni kaka wa fu wa si dada a to finishi dada re ni maka to lade hun lai ni o sinare a di abi gani o ti lo e ha ti e ni dide dide o ma agbalagba ni a ja bi yana kan fara pa ma ba hun kọrọ wọn láwọn tó tara wọn jáde bá fún gúgẹ ní àtàláfíà ra ibi tó wà lọ́hùn ní amẹ́ríkà ọlọ́mọdé bí gbóná máa wọ májì ọwá lé lógìgì májì ọhún orúkú rẹ wá sílé kọfà ìgbọ́ lọ́hùn kọfà ìgbọ́ lọ́hùn lánàájú mahamma ọba ti dá amẹ́ríkà pàṣẹ di mọ́tò kan sí ìyáàbá mi. Gbogbo ẹ̀yẹ olùfẹ́ ọlọ́run ikibi tó ń kálukú ti wá ọlọ́run náà lè jẹ̀rán dáyé yìí o ọlọ́run lè wáwá ọlọ́run lè wáwá o ọlọ́run ò ní dísàpọ́ǹtì yìí ẹlòmíì débi ti rọrùn ẹlòmíì ó rìn débi ni ẹ̀hán jẹ́ kí mọ́sáfẹ́ débẹ̀ ló fi wá yóò tún rìn padà lẹ́nu ọba tí péyàn ọwọ́ péyì amínà ní jẹ́ ká ṣe lásán o amínà ọlọ́run ní jẹ́ ká ṣe lásán amínà owó tí wọ́n jẹ́ àmánilápapọ̀ ibikíbi tó ń kálukú tẹ́ ẹ pín sí àwọn tọ́wọ̀ ní kúlì fún wa ní ìtọ́nú lẹ́nulẹ̀ gàbọ́n bẹ́ńbẹ́ ẹ̀kọ́ káàkiri òun náà kúlì fún wa àbíjà náà kúlì fún wa fúrasì náà bẹ́ẹ̀ gbogbo iye bí tẹ́ ẹ wà àánú ọlọ́run ló kọ àjọ kò ní fi bínú ẹ̀ tú apá ọlọ́run ní fi bínú ẹ̀ tú apá yóò fi yín pẹ́ sí lé yóò fẹ̀sìn pẹ́yìn náà lé ọlátítúbi ọlọ́run yóò ti fi sọ ẹ̀sọ́ yíyọ́ dáàbò rẹ̀ yọ́ dáàbò yìí ọlọ́run wa muhammad ọdún sọ ọdún eléyìí láti ran fẹ́ẹ́ kọ̀ọ̀kan wa àmàlékún afa adibu afa wa ni dada tẹkọ mi ọmọ baba abawa saki ọlọgbọkara albarika alamabi muhammad sallallahu alaihi wasallam jama alakun lomini salamu layali kọramitula albarikatu ma pe sheki wa masoud arufai fadilatu sheik masoud arufai ala bikum fadal efonolembe efonolembe fun afa kawase to wati torawon aya won wa lai bayi so wọn wo afa ká lè yanjú ẹ̀dọ̀ tó fẹ́ ṣe ká wá ṣàdúrà ká tó máa lọ. ṣàlọ́ ṣàdúrà ọ̀dánà ṣàdúrà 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 ṣàdúrà.
سعودنا أهلا بكم مسعودنا شرفتنا مسعودنا أهلا بكم مسعودنا شرفتنا مسعودنا بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين أما بعد فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله وقال النبي صلى الله عليه وسلم لا رسالة بعد رسالتي ولا نبوة بعد نبوتي ولا كتاب بعد كتابي أو كما قال النبي صلى الله عليه وسلم امتثالا لقوله صلى الله عليه وسلم من لم يشكر الناس لم يشكر الله أتقدم بالشكر الجزيل لسيدي فضيلة الشيخ المفتي العالم الرباني الصوفي فضيلة الشيخ مفتي سلمان فاروق المسكين بالله رحم الله رياضه ورآه آمين هنيئا لكم بصحبة هذا الشيخ الصالح الشيخ الصوفي الشيخ الروحاني الشيخ المحمدي الذي هو انتشر الطريقة التجانية في بلاد الأفريقية وصراحة سررت جدا أنا سافرت إلى بلدان كثيرة لكن إدارة هذه مولد النبي صلى الله عليه وسلم كانت روحانية ووجدانية ومحمدية وكانت القلوب والأجساد مع فضيلة الشيخ هو المربي الذي رب هذه الأجيال شبابا وطلابا ورجالا ونساء وبناتا وأنقل تحيات سيدي وشيخي مجدد الطريقة الرفاعية في تركيا سيدي محمد أجان الحديد الرفاعي حفظه الله ورعاه ويسلم على سيدي الشيخ مفتي سليمان فاروق المسكين بالله وعلى مريديه وعلى محبيه رجالا ونساء وكل شعب نيجيري وهو مفروض اليوم بيننا لكن صار بيننا بعض المشكلة ودخل في مستشفى وبهذا السبب ما استطاع أن يحضر معنا لكن هو يدعو لكم وهو حفيد إمام الرفاعي رضي الله عنه سادتي السيد رئيس المؤكر السادة الأجلاء أصحاب السماعة والفضيلة السلام عليكم ورحمة الله وبركاته يشرفني أن أكون بينكم وأنا أمثل نخبة من إخواتكم أهل العلم والمعرفة ممن يسر الله لهم الانضمام لمشروعنا السني الصوفي العلمي الشامل الأكاديمية العالمية لعلماء الصوفية وفضيلة الشيخ مفتي سلمان فاروق حفظه الله هو أحد قادة علماء الأكاديمية العالمية لعلماء الصوفية هذا المشروع الذي أسسناه على قاعدة العلم
العلم راحم بين الآله وشعارنا حب الحبيب صلى الله عليه وسلم يجمعنا ولكي تتوحد الجهود لابد من مشروع مؤسسات منظم ولهذا قمنا بهذا المشروع ولله الحمد فلقد شاركنا كبار العلماء والمشايخ والدكاترة المميزين ومن جميع أنحاء العالم والأمر بالازدياد يوما بعد يوم السيد رئيس المؤتمر المؤكر فضيلة الشيخ سليمان حفظه الله ورعاه اليوم كل البشرية تنظروا إلى من يجدد أمر دينها ويعمل على تزكية النفوس بعيدا عن كل ما جرى من أسبية وتشدد وإرهاب وهذا لا يكون إلا على أيادي أسادة الصوفية اليوم يومكم والساعة ساعتكم نحن معكم وأبواب الأكاديمية مفتوحة لكم ولمقترحاتكم وأنتم سادتنا ونحن طلابكم والهدف واحد إلهي أنت مقصدي ورضاك مطلبي ولهذا أن نتساءل عن حاجة أسر والمجتمع الرهن إلى تربية صوفية صحية وسليمة ذات أصول قرآنية ونبوية والتي يعتبر أصحاب الحقيقة القلبية وشيوخ التربية الصوفية روادها في وقت أصبات خطب الخطباء لا تؤثر ومواعظ الوعظ لا تؤثر وكتابة الكتاب لا تنور وحكم العلماء لا تغير وسئل الجنيد رحمه الله عن التصوف فقال التصوف اجتناب كل خلق دني واستعمال كل خلق سني وأن تعمل لله ثم لا ترى أنك عمل وقال البشر الحافي الصوفي من صفى لله قلبه وهذا المعنى لا يتعطى إلا مع العلماء الربانيين من الصوفية الكرام أهل التربية والتزكية والسلوك وبذلك يبقى الحديث عن التربية الصوفية في وقتنا الراهن أمرا ملاحا والحاجة إليها ضرورة أكيدة لأنها الكفيلة بتوجيه الإنسان ناو طريق الهدايا والسمو الأخلاقي والرقي في مدارج السالكين سادتي أنتم على يقين من أن المنهج الصوفي هو منهج علم ومحبة عاش فيه الناس عبر الأشهر السالفة بوئام وسلام رغم الاختلاف الآراء والأديان والمذاهب لأنه يدعو إلى الإسلام بالحكمة والموعظة الحسنة ولما أهمل دور الصوفية دخل ساعاتكم أصحاب الأفكار المسومة أسأل الله الله سبحانه وتعالى يجمعنا في الجنة كما جمعنا في صحبة سيدي وشيخي فضيلة الشيخ سلمان فاروق حفظه الله ورعاه والحمد لله هو أهل كل التكريم الأكاديمية العالمية لعلماء الصوفية قررت منح شهادة الدكتوراه الفخرية لفضيلة الشيخ حفظه الله ورعاه ويحفظه من كل مكروه هنيا لكم بصحبة هذا الشيخ وفرحنا إنما رأينا طلاب فضيلة الشيخ هو المربي الحقيقي هو الصوفي الحقيقي هو العالم الرباني أدعو الله الله سبحانه وتعالى يحفظه ولا يحرمنا من بركاته وفيوزاته جزاكم الله خيرا حكومة وشعبا نيجيري جزاكم الله خيرا أحسن الجزاء بارك الله فيكم شرفتنا مسعودا شرفتنا مسعودا أهلا بكم مسعودا شرفتنا مسعودا أهلا بكم مسعودا شرفتنا مسعودا أهلا بكم مسعودا شرفتنا مسعودا أهلا شرف يهديك إليك يا شرف يهديك إليك يا مفتي فهذا جنبك شرف تنام سعودنا أهلا
مسعودنا شرف يجيب إليك يا مفتي فأعز جنابكم دهرا يا منبر العراف والتحفات الطربية نرحب بحضرتكم يا شيخنا وإلى حضرة حبيبنا سائر إخوانكم نعترف أيضا روحيا إنه حضر روحيا شيخ الجاني نرحب بكم ونشكركم جدا جدا تتشرف دولتنا بحضوركم المثمرة النيرة جزاكم الله خيرا عنا جزاكم الله عن الخير عن خير الأنام عنا إن شاء الله شرفتنا مسعودنا شرفتنا مسعودنا أهلا بكم مسعودنا شرفتنا مسعودنا أهلا بكم مسعودنا شرف يضيف إليك يا شرف يضيف إليك يا مفتي فأعز جنابكم النبي لا شبه ما كان يؤمن بالله واليوم الآخر واليوم الآخر على تسقلي عطبا جالي جوا بابا جلو تمارا زبي عم في مالي عتروب علي رام بابانا دي ليش أجاك الله سيدي أدوا أدي برا النبي صلى الله عليه وسلم أتاكوش نوابي قو فورو موليدي أمير شورا لي أما مبونتي إفي دالاي أما نكني إدا يوم بوزابي دي داتا النبي محمد صلى الله عليه وسلم واني سيدنا عمر رضي الله تعالى عنه الله مباركا نيادو كان نينو عن يهودي انصفو مبوكي ايا كنسو كالي فوان النبي محمد تبا زبا ملايا يبا سو كاليفوني عوما صدوري عمر واني كيني آيانا بعد بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والحمد لله وسلام على العباد الذين اصطفى الله خيرنا ما يشركون الله خيرنا ما يشركون ربنا اوصني ان استرني ما تكن لدي امتني علي وعلى والدي واني اعمل صالحا تردون وادئني برحمتك في عبادك الصالحين ربي اوصني ان اشكرني وتقلتي ان يرضى علي وعلى والدي وان اعمل صالحا تردا وادئني برحمتك في عبادك الصالحين وقالوا الحمد لله الذي أسأب أن الحسن إن ربنا لغفور شكور إن ربنا لغفور
مدي على سيدتي وارجني مهرج سيدتي واجعلني من لدنك سلطانا نصيرا ونما أرسل الرحمن اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا ولا يمتلون سكال فالنبي محمد اللهم أقم فاموس يا النبي أكو فام أو مسلمي إبلوني اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي أنا منصوم راما إن جاءت بيك ويبر موسى عليه الصلاة والسلام عيسى عليه الصلاة والسلام فتوك النبي ومحمد النبي نوح إبراهيم Monsawa, Isawa, Isa lotan la nabi de. Ola peke pe lodo Isa lodo ma fun Isa ni ron to ku tin bo yi pe ya ti. Bimbadi ismu Ahmadu balamma ya umbi bayinati. Ezekiel Isabun Maria Maya Bani Israel. Inni Rasulullah ilaykum. Confirm ara mi ojise moje le yin le ri. Musaddiqan lima bayna yadaya min at-tawati. Itoswadi Musa ni atora oni nta kwa tora. Wa mubashiran bi rasuli. Amei to kuni ki ma fun yin rodun ni bi rasuli ati which by this Muhammad. Ipo layi Muhammad. O soro nabi kala nabi wade. Injo to de l'Olorun pe o pe gbogbo e ibe ko ku won ta tun wa ma tori wo lo pari gbogbo won Olorun ni wa nabi aliyum akmalitu lakum dinakum e si ti pe wa ti ma mu tu alaykum nimati ere na ro oba o ti pe le yi le ri wa rabbi tu lakum lisila madina Olorun ikameji aliyum akmaltu lakum dinakum ase gbogbo anabi olorun oba pata ti won wa won o se nkan mi la islam islam gbogbo won wa practice lojo so person pe nti mo fun musa nti won mo fun isa gbogbo won pata ko ti nti mo fun won e ti mo fun won aliyama akmaltu lakum dinakum ni ese yan pe bayi wa si ma mu tu alaykum nimati kini ni mana allah ima ma wa nabi olohun oba wa lati kokokan ta nabi kan ba lo anabi ko de ba nabi kan ba lo anabi o de anabi yan ni refer si ki ni ma o ni ma yan pe tun ma nabi mi wa leyin re o ti pe wa ra de to la ko mo le se la madina lakum al islam madinan ibe si yo en ve lo bi adiyo ma kan dinakun oro e si pe in lo be meta ni lo be un
Ninu koida oni balaja ko oni ma kudima ma
ما قدم ما قدم إلا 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 بجرادي من الأجراد تلك هذه البلاغة جرادي كان يوم موا إتو مالهم موا فنبي به أو يكتب وقول نلواتي تاسي أنا محمد أوسي بالانس أنا توا بالانسي نبي وقول Ijo Moludi transosori net onuko sun to ta ko kere joko Moludi le baba pe sikiri ni omo wa nbe irante anabi ni omo wa nbe Allahu Quran ni omo wa nbe idar ko Olorun ni omo wa nbe ki to ta ko ni mercy so iyan fi nja ti pe im be won da kama riri anabi Muhammad sallallahu alaihi wasallam bawo la anabi Muhammad se to bawo ni pataki anabi Bobas wa pataki anabi sinu ni wa mo fi lo so pe koli in kuntu tuhibuna fatabiuni yubidukumullah wa yajibilakum Allah ghafurur rahim Muhammad sallallahu alaihi wasallam Allah ko wala anabi Muhammad Allah wala anabi Muhammad Allah maza wala anabi Muhammad Allah maza wala anabi Muhammad Godori Olorun Godori Olorun Godori Olorun Godori Olorun iwo Olorun lo so be iwo Olorun lo so be fanabi fanabi ari ko so be feni kan suwaju ari ko so be feni kan suwaju inna fatanaka inna fatana laka fatia mubina yaghfir laka Allahu ma taqaddama min dhanbika wa ma taakhara wa yutasse Olorun fori ese wa jiwo. Olorun fori ese wa jiwo. Olorun si wa Olorun. Olorun si wa Olorun. Gbawaleru. Gbawaleru Olorun. Siwala ebale. Siwala ebale. Gbadura wa. Gbadura wa. Gbadura wa. Gbadura wa. Lori ara wa. Lori ara wa. Lori gbogbo nkan ni wa. Lori gbogbo nkan ni wa. Gbogbo nkan ku to wa nitori anabi Muhammad. Gbogbo nkan ku to wa nitori anabi Muhammad. Olorun ma ja pada sile lowo fifo. Olorun ma ja pada sile lowo fifo. Ni tiro re. Ni tiro re. Lori owo re obo o. Ma tori ara owo re obo. Olorun ja pada sa de be layo Olorun ja pada be layo Olorun ti tobi Olorun Olorun ti tobi Olorun Olorun ni ri Olorun Baba wa oba ilu lo na ti gbadun Baba wa ilu lo na ti gbadun Baba wa oba ilu lo na ti gbadun Baba wa ilu lo na ti gbadun Baba wa oba ilu lo na ti gbadun Baba wa ilu lo na ti gbadun Baba fuala ba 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 Je so wa Je so wa Gabore bo wa Gabore bo wa Pelu wa Pelu wa Moju to wa Moju to wa Igba wa Igba wa Agba wa ko baje e ti ko baje bo n to bi se so won bo pe n to se so won ara ma ka ko lara ara ma ka ko lara gbo awon oloye oba abi oba oloye oba gbo awon ayima abi oba ayima ti to bi re olorun ti to bi re olorun wa ya awon agbalagba gbo aya awon agbalagba baba wa ni ma si gba baba ni ma si gba alifa alifa
ملا بلا ملا بلا مدير المركز مدير المركز باس ملا بلا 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 Hey, Alan Bua. Ufa wedo amuri
ṣeré láyé kàlá ń. Ìfà ọ̀rọ̀ mi àti àwọn jàmá mi ìfalẹ́ nìkan lọ́wọ́ ju bí ọlọ́run bá ń lọ. Ẹ̀jẹ̀ nípa fi dárí dùnà ní kí a mà ti. Ní ọ̀rọ̀ ọ̀tà yé ni àbí ọ̀rọ̀ ọ̀tà kì á mà. Báyọ̀ ọ̀rọ̀ bí ọ̀rọ̀ mà mi yá àlìkà zà ni. Obìnrin ọlọ́run ọba ọba tó bí àìsí jò. Obìnrin hò mí sákínú tẹ bàtí ká àgbàrá gbójú kò ní. Mo wá ti àná mi. Àtàlẹ́ kábi Fàrúkì. Ta torí rẹ̀ wà látàlẹ́ dìlẹ́mà. Má ibò láhà ti. Mo fi sáré rẹ̀ ọlọ́run. Kásá àlékà sínú rẹ̀ ni. Abubakar àti Umaru àti Usmanu. Usmanu bá dà o. Mo tún fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Kásá ká Ali ló ń sílẹ̀ òdà wálé kan. Ká bá ti fi Alíkù kò tí ì pé. Mo fi àwọn mẹ́rin àti mo ti fi. Wàlẹ̀ Ali wàlẹ̀ àti Abíkú ni. Ó bu àwọn àṣà. Ó bu àwọn àṣà wọ́n tẹ̀lé ábì yáàyì. Gbogbo àwọn ànábì ọlọ́run tó lọ́dún ṣe àádá. Wọ́n ní sọ̀rọ̀ náwà òní yá. Tó ti gbọ́dọ̀ ànábì wa Muhammad àwọn tó ṣe olójíṣẹ́ inú wọn. Wà bí ibo kí àti ní mo bá ara ká ti ẹ̀ nàkà ẹ̀bẹ̀ tí. Wọ́n lá àyè tó kùn ní àyè àlùbáríkà ti ṣe kàábà. Ìsọ̀rọ̀ àti ìlú wa. Lílà sí fíṣù nàtí. Wà bí lọ́ ìka ìmọ̀ síbẹ̀ tí wà lọ́wọ́ fi ń kọ̀ kan sílẹ̀ kò bí bẹ́ẹ̀ lọ́wọ́ sí kú lè sa àti. Gbogbo àkókò kọ̀ọ̀kan gbogbo ìṣẹ́jú kọ̀ọ̀kan ọlọ́run mọ́sà máa gbàdúrà ẹ̀kọ́ kọ̀ọ̀kan. Wọ́n bí ilé RC. Ọlọ́run mo fi àlárà sí bí ọ. Wọ́n kò rí sí. Mo fi àgàrí alùpùpù sí ìbùdó. Mo fi àyè àlùmáláwùlẹ̀ àhálà mo fi bèrè ọlọ́run àyè tí bí ń ga jù lọ́dọ̀ rí ọlọ́run. Wà bí túrì. Mo fi òkè túrì sínú mo fi bèrè ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo fi gọ́ọ̀fù ara fi gọ́ọ̀fù. Gbogbo àwọn ara fi ìmọ́lẹ̀ àwọn bàbá fi bẹ ọlọ́run fún wa. Nínú àwọn ara fi náà. Wà bí tọ́yì. Mẹ́rìnlá ni wọ́n. Wà sí. Gbogbo wọn. Wà mím. Àti sín. Àti mím. Ekidere àti tọ́. Sa Adituka. Bisabe ni masa ni wa si riha. Mo bàbá fi suratu ìfàjà mo bẹ̀rẹ̀ náà fún wa. Sábẹ̀ ni màsà á ní wà sí ìrìhá. Mo fi àlùkùránì. Ọlọ́run wọlá tí ń jẹ́ àṣírí ìṣúrátù Fatiha gbogbo tó ń kálukú bá wá síbí lálẹ́ yìí. Láníyàn tó dáa tó gbé wá síbí Ọlọ́run ò tẹ ọmọ bọ́ ọmọ bọ́ Ọlọ́run sá fi dùn yìí. Gbogbo tí ń jogun tí ń dojú kọ ní kálukú Ọlọ́run bá wa ṣẹ́gun náà. Gbogbo bọ́tà wa ti lò kọ́ pọ̀ tó. Ọlọ́run fi wá lékè gbogbo wọn. Já gẹ̀gẹ̀ gbogbo wọn. Já rẹ́yìn gbogbo wọn. Ọlọ́run àti tóbi Ọlọ́run ọ̀kan náà wọn gbẹ́dàgbà. Wọ́n wá sọ fún ìjọ kan yìí pé ẹnì kan dákẹ́ ọ̀ náà alhamdulilayi wọ́n bá kú lórí mi sí. Ọ̀kan tó kú náà ọ̀tá náà lòún rẹ́yìn. Gbogbo tí ìjọ tàwa pátá. Ọlọ́run já rẹ́yìn gbogbo wọn pátápátá. Jẹ́ kọjá sí pé a fọkàn sáyé lọ jẹ́ wọ́n fi wá sáyé lọ ní àdúgbò ọlọ́wọ́ ọba. Ọlọ́run àti tóbi àlùkòrò hàn. Gbogbo tó bá dájú pẹ̀lú kọ̀ọ̀kan ọlọ́run bá sẹ́gun. Ọlọ́run àti àlọ́ ọlọ́dì iná káfàrún. Bẹ̀kẹ́ ṣe ń bọ̀rọ̀ ẹ̀rọ ẹ̀lọ́ àìrà. Wọ́n kàn lá òní mọ́ mi ní àlékè ń tọ́lá. Wọ́n ká náà lá òkò ìyá ni a ṣe yá. Ẹni náà káfàrò rèké sí i láwọn ìyànà ló kẹ́yà. Wà káfà láwọn ìlú mi ní ìrànlẹ́kì kàdà. Wà ká náà láwọn kọ̀wé ìyànà àṣìṣà. Àrádà láwọn ìlẹ̀dì náà káfàrò rèké sí i láwọn ìyànà ló kẹ́yà. Wà káfà láwọn ìlú mi ní ìrànlẹ́kì kàdà. Wà ká náà láwọn kọ̀wé ìyànà àṣìṣà. Fatiha gbogbo ń ta àdàlá ní àpátálá lẹ́yìn. Lérí alukóhán ni wà ta ké. Èyà fi dúpẹ́. Èyà fi ta kéferé ara wa. Èyí ta ké fúlù Nàìjíríà. Bí Nàìjíríà ò bá sẹ́tù, àwa tá à ń bẹ́ ní òní sẹ́tù. Ọlọ́run bá fi Nàìjíríà lárabá dẹ̀. Àwọn tí ń darí wa Ọlọ́run sá mẹ́nà wọn gáàgì wọn. Látòrí pírẹ́sidẹ́ǹtì. Bàbá wa Ahmed Bola Tinubu Ọlọ́run gáàgì ẹ̀. Ọlọ́run gáàgì dẹ́bùtì rẹ̀ Sẹ̀tímà. Gáàdì gbogbo kábíyẹ̀tì wọn bí ẹ̀wọ̀n sọ̀ dáadáa. Mádàmú wa, má wàhálà wa, má fìtínà wa, fìfà balẹ̀ sínú àlámàdé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run wọra bẹ́ẹ̀ bá ti tọrọ yìí. Gbogbo ohun tí ń dun ẹnìkọ̀ọ̀kan ọlọ́kàn. Ọlọ́run mọ́sá sọ ní ìdùnnú fún wa. Ọlọ́run àti tóbi Ọlọ́run ọba. Sáà ní Túkà. Bísàbò ni màá sá ní wà sí ìrì ha. Àbí Súlá tó fàájà bẹ̀rẹ̀ Ọlọ́run fún wa. Bí Súlá tó fún sa Ràfátì. Àlóhùn ni Súlá tó jẹ́ Súlá bí. Ṣé kó lè bọ̀ káyà ti. Ní gbogbo àyè láyé ìfisi. Ọlọ́run wá bí jùmọ̀ láti Kùránì. Ọlọ́run wá wọlé òdìdí àlùkùránì látòkè délẹ̀.
Abi jumala tele forari. Ti fati ana je kan wa. Wa kutu billati. Ati gbogbo awon ti a ti so kale. Ina'in. To ti so kale saju alqurani. To e pelu ti ai. Origina ilahi. Olorun. Min sadi aidi kulli. Ma jadi ko kunu wa ti Olorun bo ni yo ku onu soro. Origina ilahi. Olorun aidi kulli. Ko si ti agbara re Olorun bo ka. Ifa aiki kulli darajatu. Bola anabi to e pe ko e lo ka ju. Olorun ko sa gbadu e ni kokan wa. Kazaka raja adi nabi ahmadi. Anytime to النبي نجا ما دو الله ولا النبي صلى الله عليه وسلم ما زاد بدو ابو بوا انيا انيا اللهم إني أسألك بالنور متبسما يا ربي يا الله يا أولي له يا ربي يا رمان يا أولي له يا ربي يا رحيم يا أولي له يا ربي يا سجلال والإكرام يا أولي الله مجانا من أبت الذين الأفعال وهم يسلم ألتنا مجانا ورسلتنا مجانا أرسك الفقوة في الدين سيادة في إذن كفاية في نسل سيادة في بدن توبة قبل الموت روعة للموت وفضل على الموت جالسة بصرات ونجاة لسان يصل في شبر أهلية حتى يسر يصل ألا مجانا وفي كل المؤمنين فقط إلى مئة وسن سنة من غير فرصة وما